kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn ọba sẹ́nitọ́ rasheed adéwọ̀lú ládọjà bàbá ti wá sọ̀rọ̀ bàbá ti fèsì lórí fídíò ọ̀hún tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Kí wá ni bàbá wí? Kí ni bàbá sọ? Màá mú wá fún yín tí gbogbo wa ó sì gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni wọ́n ti ń retí kí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn ọba sẹ́nitọ́ rasheed adéwọ̀lú ládọjà kí bàbá sọ̀rọ̀ lórí ohun tó wáyé nílùú ìbàdàn lásìkò tí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn àti kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́ tí wọ́n pàdé lóde tí fídíò tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí ó ṣàfihàn wípé kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn kò gba ọwọ́ tí kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́ tọ́nà sí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn láti kí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn tó wá bẹ̀rẹ̀ sí jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí kó wá ń sọ tiwọn bá a sì rí àwọn tí wọ́n ń sọ wípé ohun tí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn ṣe ó kù díẹ̀ káàtó pé kò dáa bí wọn ò sì gbọ́wọ́ kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́. Bẹ́ẹ̀ lára àwọn tí wọ́n ń sọ wípé ó burú o kò sì dáa bí kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́ bí wọ́n ṣe wà lórí ìjókòó tí wọ́n ń nawọ́ sí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn láti kí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn pé kí ló dé kí ló ṣe tí kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́ ò fi lè dìde láti kí kábíyèsí olùbàdàn ti ilẹ̀ ìbàdàn gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ nínú ìròyìn tó jáde. Wọ́n ní kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn ọba sẹ́nitọ́ rasheed adéwọ̀lú ládọjà wípé kábíyèsí ti sọ̀rọ̀ lórí fídíò tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára wípé àwọn mọ̀ọ́mọ̀ láti má gba ọwọ́ tí kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́ yàn tọ́nà sí wọn láti kí wọn lásìkò tí wọ́n pàdé lóde. Gẹ́gẹ́ bí kábíyèsí olùbàdàn ti sọ, wọ́n ní kò rí bí àwọn èèyàn ṣe ń sọ, kò rí bí àwọn èèyàn ṣe ń gbé kiri wípé àwọn mọ̀ọ́mọ̀ láti tàbùkù kábíyèsí aláàfin tìlú ọ̀yọ́ lọ́jọ́ náà. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní wípé àwọn mọ̀ páwọn ti pẹ́ débi tí ètò yẹn ti ń wáyé pé àwọn ò sì fẹ́ràn kí àwọn wá dóde kí ariwo wá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ tàbí kí ó ti wá pọ̀ jù débi wípé yóò wá dí àwọn tí wọ́n ń ṣètò yóò dí wọn lọ́wọ́ tí kò ní jẹ́ kí àwọn èèyàn kí wọ́n kọbi ara sí ètò tó ń lọ lọ́wọ́. Gẹ́gẹ́ bí kábíyèsí olùbàdàn tilẹ̀ ìbàdàn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe nìyẹn. Wọ́n ní àwọn mọ̀ọ́mọ̀ o láti tàbùkù aláàfin ní ibi ìjókòó yẹn. Wọ́n wá ní àwọn oníròyìn ní wọ́n ń gbé ìgbékúgbé kiri léyìí tí kò sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wá rọ àwọn oníròyìn pàápàá jùlọ àwọn bloggers lórí ẹ̀rọ ayélujára wípé kí wọ́n dẹ́kun láti máa gbégbèkúgbé láti máa sọ̀sọkúsọ nípa àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá wípé ohun tí wọ́n bá rí tí ó fìdí múlẹ̀ tí kò ní máa ṣì àwọn èèyàn lọ́nà pé ní kí wọ́n máa sọ. Ìròyìn kọ́ bóyá kí nǹkan tiẹ̀ mú wá gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe gbé jáde. Wọ́n ní the Olúbàdàn of Ibadan land, His Royal Majesty Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà has dismissed insinuations making the rounds on social media that he deliberately snubbed the Aláàfin of Ọ̀yọ́ during a recent public function, insisting that the incident was neither intentional nor disrespectful. Speaking during an interview with the Daily Independent in Ibadan, the River Monarch described the incident
as a misunderstanding that had been blown out of proportion, stressing that his actions were guided by circumstances rather than any form of royal discourtesy. There was no intention whatsoever, the Olubadan said firmly. What happened was not deliberate, it has been misinterpreted, especially on social media. According to the Olubadan, his movement at the event was influenced by protocol and timing, as he arrived slightly late and attempted to take his seat quietly without disrupting proceedings. Here is a clean, professional news story drawn from the interview, written in standard Nigerian newspaper style and framed around the controversy. I have interpreted and classified the quotes without distorting meaning and structured them for readability and credibility. When I got late to a place, I tried to bring good news, he explained. At the mosque, when prayers are ongoing, you wait until they form a line and then you join appropriately. I was simply trying to take my seat before anyone would say I could not move again. The monarch explained that a seat was located between designated zones, which required him to pass through some sections of the hall. By the time he returned, he discovered that other dignitaries had already moved, prompting him to retrace his steps. My seat was sandwiched between Sohun and Aláàfin. I had to pass through some people to get there. I did not make any decision to avoid or ignore anyone. Why should I? He asked. Oba Ladoja expressed concern over what he described as deliberate mischiefs by some commentators, noting that selective video clips circulating online do not reflect the full sequence of events. If you watch the full video, you will see me greeting people, including the governor, he said, but social media has a way of taking things out of context. On what he had reached out to address any perceived grievances arising from the incident, the Olubadan said communication had been made, dismissing claims of tension or offense. I don't think anyone was being offensive, and I don't see the issue as an insult to anybody, he said. Beyond the controversy, the Olubadan used the opportunity to restate his broader vision of unity and social development, particularly among younger generations. My goal is to unite the present generation and those coming after us, he said. We must raise standards, especially in education, and focus on what truly brings progress to our society. The monarch clarifications comes amid intense online debate over royal protocol and perceived rivalries among traditional institutions in Oyo State, a discourse many observers believe detracts from the stabilizing role of traditional rulers in governance and social cohesion. Gẹ́gẹ́ bí ó ṣe jáde, òun náà lẹ gbọ́ tí a mú wá fún yín yẹn, ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n fi síta lẹ́yìn fídíò eléyìí tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára wípé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn mọ̀ọ́mọ̀ láti tàbùkù Aláàfin ní orí ìjókòó níbi òde tí wọ́n ti pàdé ni. Ẹ gbọ́ kí ni èrò àti ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, a kà á, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ẹ bá ṣe fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ kí n máa sọ fún yín wípé wọn ò fi orúkọ K1 the Ultimate ìyẹn Wàsíù Àyìndé Marshal Máyégún ilẹ̀ Yorùbá, olórí ọmọọba kílẹ̀ tìlú Ìjẹ̀bú Òde, wọn ò fi orúkọ rẹ̀ sí ara àwọn orúkọ ọmọọba márùndínlọ́gọ́rùn-ún tí wọ́n gba fọ́ọ̀mù tí wọ́n fìfẹ́ hàn láti bọ́ sórí ìtẹ́
Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi síta bó ṣe fi hàn, ìyẹn orúkọ àwọn ọmọọba márùndínlọ́gọ́rùn-ún 95 candidates tí wọ́n jẹ́ ọmọọba láti ìdílé Fúsẹ̀ngbùà òun ni wọ́n fi hàn tí wọ́n fi jáde. Ṣùgbọ́n a wá wò láti nọ́mbà 1 títí dé nọ́mbà tó gbẹ̀yìn, àwa rí wípé kò sí orúkọ K1 the ultimate Wàsíù Àyìndé Marshal, kò sí orúkọ rẹ̀ níbẹ̀ o. Eléyìí náà ni ó ti wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kàyéfì wípé kí ló dé, kí ló ṣẹlẹ̀. Ṣebí K1 the ultimate, ṣebí ó gba fọ́ọ̀mù pé òun náà fẹ́ bọ́ sórí àpèrè Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde torí pé òun lẹ́tọ̀ọ́ sí ọmọọba lòun, òun sì wá láti ìdílé Fúsẹ̀ngbùà nílùú Ìjẹ̀bú Òde. Ẹ gbọ́, tẹ́ bá sì gbàgbé, tẹ́ bá rántí wípé ṣáájú náà ni K1 the ultimate ló ti kọ ìwé ẹ̀sùn mọ́ àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣe ètò yíyan ọmọye fún orí ìtẹ́ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú wípé ìdílé Fúsẹ̀ngbùà àwọn ìgbìmọ̀ pé wọ́n káhùn sí o, wọn ò sì káhùn yẹ pé wọ́n fẹ́ fi ẹ̀tọ́ ọ̀hún dun òun, tó kọ ìwé ẹ̀sùn yẹn tó fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ògùn, tó fi ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ kàn lórí jíjẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú. Ṣùgbọ́n àti ìpadà rí ọ̀rọ̀ láti ọwọ́ K1 the ultimate, àti ìrí àti ìgbọ́ pé K1 the ultimate ti padà sọ nǹkan kan lẹ́yìn tí wọ́n fi orúkọ àwọn ọmọ ọba tí wọ́n gba fọ́ọ̀mù láti bọ́ sórí ìtẹ́ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde tí wọ́n fi síta tí ó sì sí orúkọ K1 the ultimate níbẹ̀. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Kí wá ní èrò titi yín? Kí ni ìwòye titi yín lórí eléyìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. A kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jigẹ̀, iléeṣẹ́ tí wọ́n ní ìrírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe nílé iṣẹ́ Ideas Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà á, iṣẹ́ wọn ni nílé iṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC, kẹ́ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá iléeṣẹ́ Ideas Enterprise, ẹ bá wọn sọ̀rọ̀. Mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀, tí wọ́n ń gbéṣẹ́ fún wọn, ò ní wọ́n ń kan sáárá tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀. Àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá yín ṣe òní yóò jáde. Bóyá ìforúkọsílẹ̀ iléeṣẹ́ ni àbí ti NGO, ìyẹn non-governmental organization, tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification, wọ́n ń ṣe nílé iṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods, ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì, ẹ wá ń wá ọ̀nà àbáyọ, ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè, ìyẹn export license, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà, iléeṣẹ́ Ideas Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte.
láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà, orílẹ̀-èdè wo lẹ̀yin wà, ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09037690638. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 09037690638. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideals Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ideals Enterprise ní ẹ̀kan sí o. Registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí? Ideals Enterprise àwọn ní bàbá. Ideals Enterprise ilé-iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideals Enterprise ilé-iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé-iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte bíbánigba tax identification number TIN láì múnira lọ́wọ́. Ilé-iṣẹ́ Ideals Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá. Nítorí owó wọn ò gara, wọn kì í fi àsìkò ṣòfò. Ìrọ̀rùn níṣẹ́ wọn. Nílé-iṣẹ́ Ideals Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideals Enterprise, TikTok Ideals Enterprise, Instagram Ideals Enterprise. Ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638. Ideals Enterprise iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀.